wáyé. Omile die wáyé. Mi delewe ayi wọ́n datọ́ vivi. Mi delewe iyegbe. Mi delewe nzo omile die wáyé. Owe menu emi wo. Zadikuna mi ye owe menu emi wo. Zadikuna mi ye. Owe menu emi wo. Zadikuna mi ye owe menu emi wo. Zadikuna mi ye. Atun awe nne sirokodo aize owe menu emi wo. Zadikuna mi ye. You already know, baby, let you know. Temi dara, eh. Temi dara, eh. Dr. James Ikuwadun, philanthropist tó dájú. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ṣẹ́. Mo dúpẹ́ òkun. I really appreciate you, Dr. James Momore. Ẹ̀bẹ̀ ni mo bí Ọlọ́run kó má ṣe yọwọ́ ẹ̀ láwọ̀. Temi dara, eh. Temi dara, eh. Dr. James Ikuwadun, philanthropist tó dájú. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ṣẹ́. Bá a kẹ́kùn ajílẹ̀ tó mọyẹ ọkọ̀ tí sọjọ́ bí lónìí. Tèmi dára tí sọjọ́ bí lónìí o. Bá a kí Dr. James tí sọjọ́ bí lónìí. Mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore. Wọ́n lé ní ìta bá ṣe lóore tí kò bá dúpẹ́ abárá mòore jẹ́ máa mọ̀ ní. Ọ̀pọ̀ ọdún o. Dr. James ọ̀pọ̀ ọdún òsì kú àṣeyẹ. Philanthropist tó dájú ní sọjọ́ bí lónìí. Mi ò ní gbọ́kù rẹ lọ́lẹ̀ lẹ́dùnmáre ọ̀bọ̀ kòkò lọ́wọ́ mọ̀ lọ́wọ́ onírèlẹ̀ ó sì mọ̀ gan ni. Olúwa nífẹ̀ẹ́ mi ló gbé mi débi o. Olúwa nífẹ̀ẹ́ mi ló ní kí mọ̀ kí á ní gbèjègbè ẹjọ́. Ó wá ní tútù là ń balẹ̀ olúwẹ̀rí ilé rẹ̀ á máa tutù fowó. Á tutù fọlá. Á tutù bí omi àfòwúrọ̀ ọ̀pọ̀ ní gbóná oníyẹlé ẹ̀ wá. Torí rònà kíyànlẹ̀ alákan mú mi. Tèmi dára ooo. Ó lè ṣe iṣẹ́ ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ tó ní kí n máa rẹlẹ̀ àwọn bàbá ẹni. Ó ní kí n máa rẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Bá ń kẹ́kùn ajílẹ̀ tó mọyẹ ọkà. Èmi ò gbọ́dọ̀ pè é lórúkọ kan yín lórúkọ bàbá tẹ̀yìn jẹ́. Ṣèbégun ló ní ikú tí ló lágbára bàbá wọn ló ní gbó òkúta nu. Ègún mi ègún ajá o. Ègún ajílẹ̀ tó mọyẹ ọkà náà pọ̀rí kiri àwọn bàbá tẹ̀yìn gangan. Máa yan lánìyàn o. Máa yan lánìyàn ọmọ ẹranko gbójúmọ̀ mú máa wà dàgbà ìdálé amèrè. Wọ́n máa fi kókó wọn lẹ́kẹ̀ ègún. Ègún ló kúrò mẹ́ka lèmi pẹ́ ta. Ègún lòun bá dúró òun àpò kété nílé àwọn bàbá tẹ̀yìn gangan. Mo ní mo gbọ̀ngbọ̀n pápá mo pẹja nílé àwọn bàbá tẹ̀yìn ni. Ẹ mọ̀ pé irú ègún pákó tó tèmi ni. Mo ní mo dáyé tó kí n tó lápá. Ẹ̀yin ló máa fi kókó wọn lẹ́kẹ̀ falẹ̀ nílé àwọn bàbá tẹ̀yìn ni. Ìwọ lọmọ igi mẹ́ta ooo. Ọmọ igi mẹ́ta ọ̀nà ègún ìkànsó owó ìkànsó lẹ̀kẹ̀. Ọ̀kan tó kù ló ń ṣàlàrí bàbá aṣọ nílé àwọn bàbá tẹ̀yìn